Má gbẹ́kẹ̀lé èèyàn ọ̀rẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, torí iṣẹ́ la fi ń dẹni gíga. A ní bàbá rẹ̀ ní bálà láyé, ọ̀la ò kì í yá bọ̀rọ̀bọ̀rọ̀. Múra síṣẹ́ ọ̀rẹ́ mi, torí iṣẹ́ la fi ń dẹni gíga. Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ tó o bá yàn láàyò ọ̀rẹ́, múra sí kó o tẹpá mọ́. Má dúró, má kánjú. Ọ̀rẹ́ ọ̀zù ọ̀zù kó o má papà ọ̀zù ní tìyẹ. Tẹra mọ́ ohun tó o bá ń ṣe. Má sáré kàbìkàbì, má sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Ọ̀zù ọ̀rẹ́, mo ní o dọ́bùyọ̀ ọ̀zù gidi gan ni. Kó o má padà ọ̀zù ní lẹ́yìn wá ọ̀la. Má sáré ọ̀la ní tìyẹ. Iṣẹ́ tó o bá ń ṣe tí ó bá gbé ọ lónìí, níwọ̀n ìgbà tó o bá ti dúró, iṣẹ́ náà gbé ọ bódọ̀la. Iṣẹ́ la fi ń dẹni gíga. Ọlọ́run ò kọ̀ gbìyànjú ìgbìyànjú nígbà wàhálẹ̀. Gbìyànjú má kánjú ọ̀la, má sáré gìtàgìtà. Gbìyànjú kó o tẹra mọ́ sí ọwọ́ rẹ. Iṣẹ́ tó o bá wò pé ó tó ń ṣe lọ́wọ́ tó rí i pé kò gbé ọ lónìí bódọ̀la, níwọ̀n ìgbà tó o bá ti sùn tó o sì ń bẹ Olódùmarè ọba tó dá wa, iṣẹ́ náà á pàpà gbé ọ lọ́jọ́ kan ọ̀rẹ́ mi. Mo ní o má dúró, kó o tẹra mọ́ sí ọwọ́ rẹ, torí iṣẹ́ la fi ń dẹni gíga. Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi.